Praise the Lord. Hallelujah. Good morning. Good morning. As many that are on the line. Good morning to everyone. Good morning to every soul. We thank God for another day. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ká máa kíra wa sórí ètò. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ tòní. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ ẹ kú ìdájí. Mr. Ògúndíyà Ọláìdé ẹ káàárọ̀ o. A kú ìdájí o. A kú àjíǹde tòní. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mr. Alade Patrick ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mr. Samson Bitoye ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí gbégbá ọpẹ́ o. Bá a ṣe gbégbá ọpẹ́ yẹn ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ṣá ètò yìí fáwọn ènìyàn. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí make phone call láti lè máa rán wọn létí, láti lè gbé wọn dìde. Ọ̀pọ̀lọpọ̀ bóyá wọ́n sì ń sùn lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣé o. A tún dúpẹ́ fún ìmọ́lẹ̀ tòní, fún àjíǹde tòní, pé a gbé ara wa ó ṣe gbé, àyanu wa ó sì sọ̀rọ̀, etí wa rí ó ṣe gbọ́rọ̀, ojú wa ríran. Olúwa a dúpẹ́. A dúpẹ́ fún àlàáfíà ìtẹ̀fì fún wa. A dúpẹ́ fún ìbàlẹ̀ ọkàn. A dúpẹ́ ipò tá a tiẹ̀ wà gan, ipò tá a wà, oore ọ̀fẹ́ la ní láti lè máa la ipò yẹn kọjá. Kì í ṣe nípa mímọ̀ ṣe wa o. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa dúpẹ́. Ẹ jẹ́ á gbàgbé nǹkan tá à ń là kọjá lọ́wọ́lọ́wọ́. Bàbá ọmọjọ dáàdì ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé pé ẹ dìde lákòókò yìí. Ìyẹn já sí pé ẹ fi ètò náà sọ́kàn. Bẹ́ẹ̀ ti fi ètò yìí sọ́kàn. Olúwa á fi ọ̀rọ̀ yín ṣe, á fi sí ọkàn. Á jẹ́ ọkàn àyà Ọlọ́run láti dá sí gbogbo nǹkan tí ẹnìkọ̀ọ̀kan wá là kọjá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ á dúpẹ́. Bíbélì sọ pé nínú ohun gbogbo ó ní ká fi ọpẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí dúpẹ́ o. Psalm 92 ó ní it is a good thing to give thanks unto the Lord and to sing praises unto the name of Most High God, to show forth his loving kindness in the morning, to show forth his loving kindness in the morning, and their faithfulness every night, upon instruments of 10 strings, and upon the psaltery, upon the harp with a solemn sound. Kí ni instrument of our 10 string? Òun náà ni àtẹ́lẹwọ́ wa, ọwọ́ wa mẹ́wẹ̀ẹ̀wá kó bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo. Gbogbo ohun tí Ọlọ́run fi fún wa bá tiẹ̀ lè pàtẹ́wọ́ ká bẹ̀rẹ̀ sí máa rawọ́ báyìí. Ọpẹ́ àgbégbá ọpẹ́ wá láàárọ̀ yìí. Olúwa ẹ ṣé o. Olúwa ẹ ṣé o. Olúwa ẹ ṣé o. Olúwa ẹ ṣeun. Ẹ ṣeun fún àánú yín tó dúró láéláé. Ẹ ṣeun fún ìdásí ojoojúmọ́. Ẹ ṣeun fún ìpèsè ojoojúmọ́. Ẹ ṣeun fún wà láàyè. Ẹ ṣeun fún àlàáfíà. Olúwa a dúpẹ́. Olúwa a dúpẹ́. Ẹ ṣeun fún jíjẹ mímu. Olúwa a dúpẹ́. A dúpẹ́ pé ẹ kó wa yọ nínú ewu. Olúwa a dúpẹ́. A dúpẹ́ pé ẹ dáàbò bò wá tọmọtọmọ tẹbí tará tìdílé kọ̀ọ̀kan. Olúwa a dúpẹ́. Olúwa a dúpẹ́ pé arìn ọ̀nà arìn yè. A dúpẹ́ nínú ìrìn àjò. Olúwa a dúpẹ́. Ọlọ́run tí ò jẹ́ á bá ikú pàdé. Olúwa a dúpẹ́. Olúwa ẹ mà ṣe. Olúwa ẹ ṣeun. Olúwa ẹ ṣeun. A fi ọpẹ́ fún yín nítorí pé kí ni àánú yín dúró láéláé. Olúwa a dúpẹ́. A dúpẹ́ pé ẹ fi ohun rere dá wa lọ́lá. Ẹ fi ayọ̀ sí wa nínú. Ẹ fẹ̀rín sí wa lẹ́nu. Ẹ fi jó sí wa lẹ́sẹ̀. Olúwa a dúpẹ́ o. Olúwa a dúpẹ́. Gbogbo ohun tí ẹ̀yin Ọlọ́run dá mọ́ wa ló yin ẹ̀yin Ọlọ́run lógo. Irun orí wa yin ẹ̀yin Ọlọ́run lógo. Ahọ́n wa yin ẹ̀yin Ọlọ́run lógo. Ẹnu wa yin ẹ̀yin Ọlọ́run lógo. Ọwọ́ wa yin ẹ̀yin Ọlọ́run lógo. Ìrìn ẹsẹ̀ wa yin ẹ̀yin Ọlọ́run lógo. Gbogbo ohun tí ẹ̀yin Ọlọ́run dá mọ́ wa tó tá a fi jẹ́ ènìyàn la fi ń yìn yẹn láàárọ̀ yìí. Olúwa a dúpẹ́. Olúwa a dúpẹ́. Olúwa a dúpẹ́. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé o. Olúwa ẹ ṣé o. Olúwa a dúpẹ́.
dúpẹ́ torí pé ọ̀nà tí àwọn èèyàn rìn tí wọ́n bá ikú pàdé òun làwa rìn tá a rìn yìí. Kì í ṣe pa pé níwájú yín, kì í ṣe pa àmọ́, ṣùgbọ́n oore ọ̀fẹ́ ńlá tó ga jù òun lẹ fi fún wa, àánú tó ga jù òun lẹ fi fún wa. Olúwa ẹ dúpẹ́ o, Olúwa ẹ ṣeun nítorí pé ẹ ṣe wá ní àyànfẹ́, ẹ ṣe ìdílé wa ní àyànfẹ́, ẹ ṣe àwọn ọmọ wa ní àyànfẹ́. Olúwa a dúpẹ́ o, Olúwa a dúpẹ́ fún àánú gbogbo ìgbà tá à ń rí gbà. Àánú ni bí kò bá sí ti àánú Ọlọ́run níbo ni àbá wà, níbo ni ẹ̀yin gan ìbá wà. A tún pàdé ní ọjọ́ Sátọ̀dé lórí ètò yìí. Ètò yìí ò tí ì fẹ́ẹ̀lì nígbà kan rí. Oore ọ̀fẹ́ Ọlọ́run là ń jẹ o, àánú Ọlọ́run là ń jẹ o. Olúwa a dúpẹ́, Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣeun. Ǹjẹ́ bá a ti ń dúpẹ́ a tún wá ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lórí gbogbo àìṣedéédé pátá, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wa, gbogbo ìrìn wa, gbogbo ìwà wa, ọ̀rọ̀ ẹnu wa, ìwà ojú wa, èrò ọkàn wa, èyí tó lùmẹ̀ṣẹ̀. Kí Ọlọ́run láàárọ̀ yìí kó dá bó ṣe ń fàánú gbà wá yìí kó tún dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Gbogbo àìṣedéédé nínú ìrìn àjò wa, Ọlọ́run wá dáríjì wá, wá bẹ̀ yín lónìí. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì wá. Olúwa aláàánú ni ẹ̀yin Ọlọ́run. Tá a bá sọ pé àdẹ́ṣẹ̀ irọ́ la pa, Olúwa dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Gbogbo àìṣedéédé wa pátápátá, gbogbo ẹ̀ṣẹ̀ ìran bàbá, ẹ̀ṣẹ̀ ìran ìyá, gbogbo ẹ̀ṣẹ̀ tá a jogún bá nínú ọ̀nà gbogbo tá a ti dẹ́ṣẹ̀ sí Ọlọ́run, kí Ọlọ́run kó dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ olùfisùn èyí tí ò ní jẹ́ kádùúrà wọ́n gbà, Olúwa dáríjì. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti jí, tẹ́ ẹ ti join ètò, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa share ètò náà kí lè mọ̀ pé ẹ wà lórí ètò. Bàdúrà náà bá ti ń lọ, ẹ jẹ́ kí n máa gbọ́ àmì yín kí lè mọ̀ pé ẹ wà lórí ètò. Ẹ bẹ̀rẹ̀ sí share ètò yìí, ẹ bẹ̀rẹ̀ sí make phone call láti jẹ́ àwọn èèyàn dìde. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin gan náà, ẹ̀yin tẹ́ ẹ tètè dìde láàárọ̀ yìí, tẹ́ ẹ join ètò yìí, tẹ́ ẹ dá mi dá ètò yìí, tí ò jẹ́ kó jẹ́ èmi nìkan ni mò ń dá ètò náà ṣe. Ẹ ń darapọ̀ mọ́ bẹ́ẹ̀ tí ń jí dìde, sacrifice lẹ́ make o, ṣùgbọ́n Ọlọ́run aláàánú ni Ọlọ́run, òun ló ní ẹ̀san. Òun náà ni ó san ẹ̀san ohun rere fún yín fún títí déédéé nínú àdúrà. Olúwa fún yín lẹ́san láàárọ̀ yìí, á dáhùn ìbéèrè yín. Ǹjẹ́ bá a ti ń gbàdúrà lọ, Olúwa láàárọ̀ yìí a tún bẹ̀bẹ̀ fún ìwẹ̀nùmọ́ fún ẹ̀ṣẹ̀ wa kó má ṣe dènà àdúrà wa. Ẹ̀ṣẹ̀ ẹnìkọ̀ọ̀kan kó má ṣe dènà àdúrà. Ẹ̀ṣẹ̀ ìran bàbá, tìyá ni, tìdílé ni, ẹnìkọ̀ọ̀kan ni, tàwọn ọmọ wa gẹ́gẹ́ bí ẹbí. Olúwa lónìí, Olúwa fàánú gbà wá nínú ẹ̀ṣẹ̀. Olúwa dárí gbogbo àìṣedéédé jì wá o. Olúwa dáhùn sí ẹ̀bẹ̀ wa. Bá a ti ń tọrọ táwọn bẹ̀bẹ̀ fún ìdáríjì, ẹ jẹ́ á béèrè fún agbára ẹ̀mí mímọ́ lákọ̀tun. Agbára ẹ̀mí mímọ́ òun náà ló lè bá wa pé. Agbára ẹ̀mí mímọ́ òun náà ló lè fàṣẹ sí àdúrà. Agbára ẹ̀mí mímọ́ òun ló lè darí wa lórí ètò. Ǹjẹ́ alágbára gíga lóde ọ̀run, ọba àwọn ọba, ọba lánàá, ọba lẹ́nìí, ọba títí ayé àìnípẹ̀kun, ọba tó ń jẹ́ bẹ́ẹ̀, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Olúwa a tún gbé yín kalẹ̀ láàárọ̀ yìí, a tún pè yín sínú ètò. Olúwa wò wá lágbára ẹnì kọ̀ọ̀kan wa lónìí. Olúwa fún wa lẹ́mìí mọ́ rẹ, ẹ̀mí mímọ́ láti gbàdúrà bó ti tọ́ àti bó ti yẹ, ẹ̀mí mímọ́ láti fàṣẹ sí àdúrà. Àní agbára àwíṣẹ àti àgbàṣe àdúrà, agbára tó ń sọ tó ń rí bẹ́ẹ̀. Olúwa gbé wò wá, Olúwa gbé wò wá, Olúwa gbé wò wá. Gbogbo ẹnì kọ̀ọ̀kan tó wà lórí ètò, Olúwa wò wọ́n lágbára, Olúwa wò wọ́n lágbára, Olúwa wò wọ́n lágbára. Gbogbo ohun tó gbé ẹnì kọ̀ọ̀kan dìde láti wá sórí ètò yìí lónìí, Olúwa jẹ́ ká bá àánú yín pàdé, Olúwa jẹ́ bá àánú yín pàdé. Ẹnì kọ̀ọ̀kan, Olúwa jẹ́ ká rí tiwa ṣe, Olúwa jẹ́ ká rí tiwa ṣe. Tá a bá rí agbára kágbára nínú òkùnkùn èyí tó fẹ́ wọnú atẹ́gùn láti da ètò yìí láàmú, ǹjẹ́ Ọlọ́run a fi wọ́n sínú ìdè láàárọ̀ yìí. Agbára náà kó wọnú ìdè. Gbogbo agbára àwọn ìka ènìyàn, gbogbo agbára àwọn olubi ẹ̀dá, gbogbo agbára oṣó àti àjẹ́ ní wákàtí ọ̀wọ̀ yìí, èyí tó lè bá atẹ́gùn rìn tàbí tó lè ta ọfà tàbí tó lè mú ìdíwọ́ tàbí ìdènà wá fún ẹnì kọ̀ọ̀kan tó ń wò mí tàbí lórí ètò yìí lónìí. Agbára náà kó máa wọnú ìdè, kó máa wọnú ìdè. Tá a bá rí ọfà kọfà èyí tí ayé fẹ́ ta lónìí ní orúkọ Jésù, agbára tó ń dá mi padà sórí oníbi, Olúwa dá ọfà padà sórí ọlọ́fà. Ẹnikẹ́ni tó bá ṣe lòdì sí ètò yìí lónìí ní orúkọ Jésù, Olúwa bá ní ṣe lòdì sí wọn, Olúwa ṣe lòdì sí wọn. Nítorí pé ẹ sọ ẹlẹ́ni tó bá bínú sí wa, ẹ̀yin Ọlọ́run ó bínú sí wọn. Ẹni tó bá bá wa jà, ẹ̀yin Ọlọ́run ó bá wọn jà. Tá bá rẹ ẹnikẹ́ni tó kàn ń bínú ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù lónìí, a fi gbogbo agbára bẹ́ẹ̀ a fi bú. Olúwa bá ní fi sínú ìdè, Olúwa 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 fi sínú ìdè. Ní orúkọ Jésù Olúwa wa, àwa yìn ọ́
Ọlọ́run wa àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa Olúwa àwa yìn ọ́ o Ọlọ́run wa àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa àwa yìn ọ́ Ọlọ́run wa àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa àwa yìn ọ́ Ọlọ́run wa o àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa àwa yìn ọ́ o Ọlọ́run wa àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Olúwa àwa yìn yín láàárọ̀ yìí a tún jẹ́wọ́ yín láàárọ̀ yìí pé ẹ̀yin ni Olúwa, ẹ̀yin lọ́ba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, alágbára tó ju agbára ayé lọ. Olúwa dúpẹ́, agbéṣẹ́ yín ga, agbé yín ga, agborúkọ yín ga, gbogbo ìmọ̀ yín la gbé ga, gbogbo ìṣerere yín la gbé ga, a yìn yín, a tún jẹ́wọ́ yín wípé ẹ̀yin ni Olúwa wa. Ǹjẹ́ lónìí a tún fẹ́ kẹ́ ẹ jẹ́wọ́ yín pé ẹ̀yin ni Olúwa lórí ètò yìí. Olúwa ẹ wá jẹ́wọ́ yín o, Olúwa ẹ jẹ́wọ́ yín o, Olúwa ẹ jẹ́wọ́ yín o. Ẹ jẹ́wọ́ pé ẹ̀yin ni Ọlọ́run, ẹlẹ́yin ni Ọlọ́run ẹran ara. Olúwa ẹ jẹ́wọ́ yín lónìí lórí ètò, lórí gbogbo nǹkan tá a ṣe. Bàbá jẹ́wọ́ yín, ògo àtọlọ́run yín Olúwa jẹ́ kó farahàn, agbára yín Olúwa jẹ́ kó farahàn, ìmísí yín Olúwa jẹ́ kó farahàn. Olúwa lónìí èmi náà tún fi ara mi sí abẹ́ ààbò yín, ìfàmì òróyàn lọ́tun Olúwa gbé wọ̀ mí, agbára àwíṣẹ́ àti àgbàṣe àdúrà Olúwa gbé wọ̀ mí. Olúwa láàárọ̀ yìí bá a tún máa fi àdúrà jagun, mo wá bẹ̀bẹ̀ ogun ológun Olúwa má jẹ́ ó ṣẹ́pa mi, ogun ológun má jẹ́ ó ṣẹ́pa ìdílé mi, ogun ológun má jẹ́ ó ṣẹ́pa àwọn ọmọ mi. Ǹjẹ́ gbogbo àwọn ènìyàn wọ̀nyí, gbogbo ogun tó wà nínú ayé wọn lónìí àṣẹ wọlẹ̀ ni. Olúwa bá ní ṣẹ́, Olúwa ṣẹ́ nínú ètò yìí, nínú àdúrà yìí Olúwa ṣẹ́gun ẹnì kọ̀ọ̀kan. Gbogbo òkè ìṣòro kó di àwátì, gbogbo ìdààmú kó di àwátì, wàhálà kó di àwátì, àìríná àìrílò kó di àwátì, ìnira kó di àwátì, ìrora kó di àwátì, àìsàn kó di àwátì, ìbànújẹ́ kó di àwátì, ọ̀fọ̀ kó di àwátì. Láti wákàtí ọ̀wọ̀ yìí ẹ ó mọ gbé ìgbésí ayọ̀, ẹ ó mọ ìgbésí ayé tó ní ìrọ̀rùn. Olúwa fi fún yín bẹ́ẹ̀ ti jọ́ ètò tẹ́ darapọ̀ mọ́ ètò yìí, tẹ́ jẹ́ olótìtọ́ nínú ètò yìí. Olúwa á fi ìgbà rọ̀ yín lọ́rùn, á mú ìnira kúrò nínú ìrìn àjò yín, á mú wàhálà kúrò nínú ìrìn àjò yín, nínú ìdílé yín. Ẹ ó rojú, ẹ ó ráyè, wàhálà àti ìdààmú ó dópin, wàhálà àti ìdààmú ó dópin, ìnira ó dópin, ìrora ó dópin, àìsàn ó dópin, àìríṣe ó dópin, wàhálà ó dópin. Bá a ti ń bá ètò náà lọ ní ìsìn, Olúwa máa bá wa lọ, á gbà àdúrà ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù Olúwa wa, àmín. Kí ni àwọn nǹkan tá a fẹ́ ṣe lónìí? Kí la fẹ́ ṣe lónìí? Nǹkan tá a fẹ́ gbàdúrà lé lórí òun náà ni entering into my inheritance, entering into your inheritance, wíwọ inú ìpín mi. Ọdún lọ, the last quarter of the year náà la wà yìí. A gbọ́dọ̀ wọnú ìpín Ọlọ́run, ìpín tí Ọlọ́run dá fún ẹnì kọ̀ọ̀kan. Olúwa mú wa wọbẹ̀. Ká tó bẹ̀rẹ̀ sí gbàdúrà, a lọ wo ìwé Joshua chapter 1 verse 10 to 11. Ìwé Joshua chapter 1 verse 10 to 11. Ó ní, then Joshua commanded the officers of the people, saying, pass through the host and command the people, saying, prepare you victuals, for within 3 days ye shall pass over this Jordan. You shall pass over this Jordan to go in to possess the land which the Lord your God giveth to you for possession. That's the last order that the children of Israel took before they enter into their Canaan land. Ǹjẹ́ ọdún yìí, the last quarter náà la wà yìí o. And we will pass our Jordan. Jordan, without you passing through this Jordan, there is no way you can enter into your inheritance. Crossing of the Jordan. Crossing of the Jordan. You and I, we have to undertake a journey to pass through the Jordan. Jordan can be likened to
a journey into inheritance. After nígbà tí wọ́n la òkun pupa kọjá, wọn tí wọ inú ìpín wọn, òkun kan ló ṣẹ́ nínú ìrìn àjò until they get to Jordan. Jordan is the last hurdle that took them to their Jordan, to their inheritance. Don't forget, it was the time for them to pass through that Jordan that they sent spies to the land, and they came with different reports. There are giants, there are this. They saw inability that they will not be able to inherit that promised land. Ẹ̀yin náà wà ní Jordan yìí ní ìsìn. Ẹ̀ ń wo Jordan yìí wípé ǹjẹ́ mo tiẹ̀ lè là kọjá? Tí n bá tiẹ̀ là kọjá, bó ni mo ṣe lè gba ìpín mi gan? Àwọn alágbára tó wà nínú ilẹ̀ ìpín mi yìí, báwo ni wọ́n ṣe gba ìpín mi lọ́wọ́ wọn? Jordan in your life, in my life, is highly symbolic. Àlá náà ni, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Láì jẹ́ pé a la odò Jordan yìí kọjá, a lè dé ilẹ̀ ìlérí yìí. Ṣùgbọ́n láàárọ̀ yìí, a la odò yìí kọjá. Èmi ò mọrú odò Jordan. Èmi ò mọrú odò Jordan tẹ́yìn là kọjá yìí. Odò Jordan tó ń dún mọ̀húrú yìí, mi ò mọrú odò burúkú yìí. Ṣùgbọ́n ẹ ó là kọjá lágbára Ọlọ́run. Jordan is just, you can be seeing it as a physical river, pé omi lásán mà ni. But it has a spiritual meaning. Jordan tẹ̀ wé. As soon as you are able to cross this Jordan, something supernatural will happen to you, as it happened to the children of Israel. After they passed through the Jordan, something supernatural happened in their life. What happened? They were able to possess their possession. So this morning, we will pray. Jordan is a place of inheritance. Odò Jordan yẹn, ibẹ̀ ni ìpín rẹ̀ wà o. Jordan means burning the bridge behind you. Odò Jordan òun náà ni ó fi òpin sí gbogbo oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ èyí tó ti ń ṣẹlẹ̀ nínú ayé yín. Ṣẹ̀bọ̀ wípé ńgbà tí àwọn ọmọ Ísírẹ́lì tó ń la odò yìí kọjá, kò mà sí òkun pupa mọ́ fún wọn. Wọ́n rìn làfàlàńlá wọnú ògo Ọlọ́run. Wọ́n rìn fàlàńlá wọnú ìpín wọn. Kò sí ìdíwọ́ kankan fún wọn mọ́. Jordan is a place of death. Dead to sin. Jordan ní odò yìí, a ó là kọjá. Bí mo ti ń sọ̀rọ̀ yìí, ẹ bẹ̀rẹ̀ sí ronú. Àwọn odò wo ló wà báyìí kan tí mo gbọ́dọ̀ là kọjá tí mo fi lè wọnú ìpín mi kí 2070 yìí kó tó parí. Láìsí Jọ́dánì, láìsí odò Jọ́dánì, àwọn ọmọ Ísírẹ́lì wọn ò bá ti wọnú ìpín wọn o, wọn ò bá ti wọnú ilẹ̀ ìlérí wọn. Nígbà wọ́n dé odò Jọ́dánì, yàgbọ́ oríṣiríṣi ìṣòro náà ti bá kọjá, wọ́n ti pàdé rẹ́sì, wọ́n ti ṣe oríṣiríṣi. Egyptian tó ń lé wọn kọjá ti parẹ́ sínú òkùnkùn. Wọ́n ti rò wípé Egyptian tó ń lé wa, tó ń dààmú wa, wọ́n ti lọ. Ṣùgbọ́n wọ́n ti parẹ́, ṣùgbọ́n wọn ti wọ inú ìpín wọn, wọn ti wọ ilẹ̀ ní wọn. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ wọ ilẹ̀ yìí. Ó di dandan fún wọn kí wọ́n wọ bẹ̀. Ilẹ̀ ìpín wọn náà ni àṣeyọrí wọn nínú ìrìn àjò. Ilẹ̀ ìpín yín náà ni àṣeyọrí yín nínú ìrìn àjò.
ilẹ̀ ìpín yín náà ni pé kẹ́ ẹ ṣàṣeyọrí, kẹ́ ẹ bọ́ nínú ogun tó ń jà yín lọ́wọ́lọ́wọ́. Ilẹ̀ ìpín yín náà ni pé kí ogun náà kó parẹ́ sí odò Jọ́dánì. Ilẹ̀ ìpín yín náà ni pé kẹ́ ẹ la odò Jọ́dánì kọjá ní àìléwu. Ilẹ̀ ìpín yín náà ni wípé kí Olúwa kó fún yín ní ìṣẹ́gun. Ilẹ̀ ìpín yín náà ni pé kí Ọlọ́run kó palẹ̀ mọ́ gbogbo ìdààmú àti wàhálà tẹ́ ń là kọjá. Kẹ́ ẹ kọjá sínú ilẹ̀ ìlérí yín nínú oṣù the last quarter of the year 2017. Oríṣiríṣi ìṣòro lẹ ti là kọjá nínú ọdún yìí, January even up to now. Ẹ ti wá la Òkun Pupa já. Ẹ ti kúrò ní wilderness land. Ẹ ti wá ń wo ilẹ̀ ìlérí yìí ní ọ̀kọ̀ọ̀kan bí àwọn ọmọ Ísírẹ́lì ti ń wò, wọ́n ń wò báyìí lọ́ọ̀kan. Joshua respite. Àwọn yẹn mú ìròyìn ìbànújẹ́ wá pé ilẹ̀ náà dá o, ó kún fún wàrà, ó kún fún oyin, ó kún fún oríṣiríṣi, ṣùgbọ́n a ò lè gbà lọ́wọ́ àwọn èèyàn tó wà ń bẹ yìí nítorí wípé àwọn alágbára ni. Ẹ̀yin ó wá sọ wípé àwọn alágbára yẹn wọ́n ní agbára tó Ọlọ́run. Wọ́n ní they saw giants, we are like grasshopper. Ìwọ náà ń wo ilẹ̀ ìlérí rẹ báyìí, ó wà ní odò Jordan. Ó wà ní odò Jordan, ó ń wo ilẹ̀ ìlérí rẹ. Ó wá wò pé báwo ló ṣe fẹ́ la odò Jordan yìí kọjá. Ọlọ́run tó mú ẹ la Òkun Pupa kọjá, ó wà láàyè. Odò tó ju Jordan lọ ní Òkun Pupa, Red Sea, tó jẹ́ pé Red Sea níwájú, ogun Fáráò lẹ́yìn. Ẹ̀yin ẹ lè kọjá, ẹ tún lè kọjá sẹ́yìn mọ́. Iwájú ò ṣe lọ, ẹ wà láàrin Òkun Pupa àti ogun Fáráò. Ṣùgbọ́n Ọlọ́run la ọ̀nà fún yín lórí Òkun Pupa. The Red Sea became a dry land and you went through the dry land. So kí ló wá tún kù tẹ́ẹ̀tù wá bẹ̀rù odò Jọ́dánì yìí pé ẹ̀ ní ìlà kọjá. Ẹ mọ̀ pé tẹ́ bá ti lọ odò Jọ́dánì kọjá ibìkan tó wà tẹ́ẹ̀ tó ń lọ tó lágbára. Ibi ìpín yín tó lágbára, ibi ìrọ̀rùn tó lágbára, ibi ìsinmi tó lágbára. Láàárọ̀ yìí a wá bẹ̀rẹ̀ sí gbàdúrà pé Olúwa, odò Jọ́dánì yìí tí màá fi wọnú ilẹ̀ ìlérí mi, Olúwa wá mú mi là á já. Ẹ jọ̀ọ́, kí ni àwọn odò Jọ́dánì tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí? Odò Jọ́dánì náà láàfi gbé nǹkan tẹ́ ń là kọjá lọ́wọ́lọ́wọ́. Èmi ò mọ̀, ṣùgbọ́n ẹ̀yin mọ̀. Kí ni àwọn odò Jọ́dánì? Mo sọ lẹ́ẹ̀kan pé Jordan is a place of inheritance, but ẹ gbọ́dọ̀ la odò yẹn jọ kọjá. Ẹ gbọ́dọ̀ là kọjá. Jordan is a place of personal ambition. Ẹ gbọ́dọ̀ la odò yìí kọjá. So we are going to pray. Pé Olúwa, wá gba ìṣàkóso ohun tí mò ń là kọjá yìí. Kí n lè dé ibi ilẹ̀ ìpín mi nínú ọdún 2017. Olúwa, wá gba ìṣàkóso. Mi ò mọ nǹkan tẹ́ ń là kọjá. Mi ò mọ nǹkan tí ẹbí yín ń là kọjá. Mi ò mọ nǹkan tí ìgbéyàwó yín ń là kọjá. Mi ò mọ nǹkan tẹ́ ń là kọjá lórí iṣẹ́ yín. Mi ò mọ nǹkan tẹ́ ń là kọjá lórí àwọn ọmọ yín. Mi ò mọ nǹkan tẹ́ ń là kọjá lórí iṣẹ́ ìránṣẹ́ yín. Mi ò mọ nǹkan tẹ́ ń là kọjá lórí iṣẹ́ òwò yín. Olúwa, láàárọ̀ yìí, mú mi la odò Jọ́dánì yìí. Olúwa, mú mi là kọjá. Olúwa, mú mi là kọjá. Odò Jọ́dánì yìí ó di dandan kí n là kọjá. Ọlọ́run mi, ìwọ̀nba tó kù kí ọdún yìí ó parí. In this last quarter of the year 2017, Father, help me to journey through this river Jordan. Ọlọ́run, mú mi la odò yìí kọjá. Olúwa, odò yìí, Olúwa, mú mi là kọjá. Mi ò lè là kọjá bí kò sí pé ẹ̀yin Ọlọ́run ràn mí lọ́wọ́. Olúwa, nínú ẹbí mi, Olúwa, mú mi la odò yìí kọjá. Mú kí àwọn ọmọ mi kí wọ́n la odò Jọ́dánì yìí. Olúwa, mú kí wọ́n là kọjá. 2017, Olúwa, mú wa la odò yìí kọjá. Nínú ayé àwọn ènìyàn wọ̀nyí tó ń wò mí, Olúwa,
ẹ̀yin Ọlọ́run mọ odò Jọ́dánì tí wọ́n ń là kọjá lọ́wọ́lọ́wọ́ wọ́n gbọ́dọ̀ la odò yìí kọjá Olódùmarè láti wọnú ìpín wọn. Olúwa mú wọn la odò yìí kọjá Olódùmarè. Olúwa gbogbo ọkàn tó ń wò mí yìí, gbogbo ojú tó ń wò mí, Olúwa tẹbí tará wọn, Olúwa Olódùmarè, Olúwa mú wọn la odò yìí kọjá. Jọ́dánì jẹ́ ibi ìpín wọn wà, wọ́n gbọ́dọ̀ la odò yìí kọjá Olódùmarè. Bó ti wù kí odò yìí kó pọ̀ tó Olódùmarè, Olúwa mú wọn là kọjá, Olúwa mú wọn là kọjá. Gbogbo odò tó yí wọn ká yìí, Olúwa mú wọn là kọjá. Ọlọ́run ẹ̀mí mímọ́, mo wá bẹ̀ yín láàárọ̀ yìí, Olúwa ràn wọ́n lọ́wọ́ láti la odò yìí kọjá. Olúwa mú wọn là kọjá. Ó ti mú wọn la oríṣiríṣi odò kọjá, ṣùgbọ́n the last Jordan River is the last that they will journey through before they can enter into their Canaan land. They cannot even go through this Jordan except you help them. Ọlọ́run láàárọ̀ yìí, Olúwa bàbá, mo wá fún ìrànlọ́wọ́ yín, mo wá bẹ̀ yín Olódùmarè. Gbogbo odò tó dàbí Jọ́dánì nínú ayé wọn, gbogbo odò tó dàbí Jọ́dánì tó dàbí pé odò yìí wọn nílé èrò kọjá odò yìí láti wọnú ìpín wọn nínú ọdún 2017. Ǹjẹ́ mo wá bẹ̀ yín, ìwọ̀nba tó kù kí ọdún yìí ó parí, Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa mú wọn la odò náà kọjá. Bó ti wù kí odò náà pọ̀ tó, wọ́n ti la oríṣiríṣi odò kọjá. Wọ́n ti walk through the Red Sea. They've walked through the wilderness land. The last order is for them to journey through this Jordan. Ọlọ́run bàbá, bẹ́ẹ̀ ti pín Òkun Pupa níyà, odò Jọ́dánì, Olúwa jẹ́ ó pínyà fún wọn. Olúwa jẹ́ ó pínyà odò Jọ́dánì yìí, Olúwa mú wọn là kọjá láti wọnú ìpín wọn. Ilẹ̀ ìlérí ìtẹ́ ṣe fún wọn nínú 2017 yìí, Olúwa odò Jọ́dánì, Olúwa jẹ́ ó pínyà nínú ayé wọn. Odò Jọ́dánì, Olúwa jẹ́ ó pínyà. Wọ́n gbọ́dọ̀ wọnú ìlú Jordan kí wọ́n wọnú ilẹ̀ ìlérí wọn, ṣùgbọ́n odò yìí wọ́n wà ń bẹ̀. Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ̀yin Ọlọ́run mọ odò yìí, ẹ mọ ìpilẹ̀ṣẹ̀ odò yìí. Gbogbo odò Jọ́dánì yìí, Olódùmarè, Olúwa jẹ́ ó pínyà. Olúwa jẹ́ ó pínyà, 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 Olúwa jẹ́ ó pínyà. Gbogbo odò Jọ́dánì nínú ayé wọn, Olúwa jẹ́ ó pínyà. Gbogbo odò Jọ́dánì nínú iṣẹ́ wọn, Olúwa jẹ́ ó pínyà. Gbogbo odò Jọ́dánì nínú ilé wọn, Olúwa jẹ́ ó pínyà. Gbogbo odò Jọ́dánì nínú ẹbí wọn, Olúwa jẹ́ ó pínyà. Gbogbo odò Jọ́dánì nínú ayé ọmọ wọn, Olúwa jẹ́ ó pínyà. Ọlọ́run mo bẹ̀ yín o, kí ni àwọn odò Jọ́dánì tá à ń sọ̀rọ̀ yìí? Ọ̀pọ̀lọpọ̀ ló ní odò Jọ́dánì nínú ayé. Ẹlòmíì wà nínú ìlú tí mo wà yìí, ṣùgbọ́n odò Jọ́dánì wà tí wọ́n ní ìwé ìgbélù. Odò Jọ́dánì ni tó o bá ní ìwé ìgbélù ò lè wọnú ilẹ̀ ìlérí. Pásítọ̀tù tí ó gbé ọ wọnú ilẹ̀ ìlérí, òun náà ni ìwé ìgbélù ẹ̀. Kí ni àwọn nǹkan tó lè jẹ́ ìdènà? Olúwa, odò Jọ́dánì tí àwọn ènìyàn tó wà nínú ìhámọ́ ni tó o bá ní ìwé ìgbélù, o lè ṣiṣẹ́ tó wù ẹ́, o lè rìn ìrìn ẹsẹ̀ rẹ bó ti wù ẹ́, bó ti tọ́ àti bó ti yẹ. Ọlọ́run mo bẹ̀ yín, gbogbo odò Jọ́dánì nínú ayé àwọn ènìyàn tó wà ní abroad tí wọ́n wà lójú kan, odò Jọ́dánì ni o wà ní etí odò yìí, o lè wẹ̀. Kò sí tí ó mú ẹ wẹ̀ odò náà, kò sí passport tí ó mú ẹ wẹ̀ odò. Olúwa, gbogbo odò Jọ́dánì nínú ayé àwọn ènìyàn tó wà ní ìhámọ́ yìí, Olúwa, lónìí odò yìí jẹ́ kó pínyà. Ọ̀pọ̀lọpọ̀ ti gbéwèé wọlé láìmọye ọdún tí wọ́n rántí. Odò Jọ́dánì ni. Olúwa, gbogbo odò Jọ́dánì tó ti rí ayé àwọn ènìyàn yìí síbì kan, Olúwa odò yìí, Olúwa jẹ́ kó pínyà. Olúwa jẹ́ ó pínyà, Olúwa jẹ́ ó pínyà, Olúwa jẹ́ ó pínyà. Olúwa mú wọn wọ ilẹ̀ ìlérí wọn. Olúwa mú wọn wọ ilẹ̀ ìlérí wọn. Olúwa mú wọn wọ ilẹ̀ ìlérí wọn. Gbogbo àwọn tó wà ní odò Jọ́dánì yìí, Olódùmarè, Olúwa odò yìí jẹ́ kó pínyà fún wọn. Olúwa jẹ́ ó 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 pínyà fún wọn. Odò Jọ́dánì tiẹ̀, òun náà ni àìsàn. Ó wà nínú agbami àìsàn tó ti gbàdúrà àìmọye owó tó ti ná lórí ẹ̀. Olúwa lónìí odò Jọ́dánì yìí, Olúwa jẹ́ ó gbẹ. Olúwa jẹ́ ó gbẹ. Ọlọ́run tó mú Òkun Pupa tó bí sẹ́gbẹ̀ẹ́ báyìí, tí àwọn ọmọ Ísírẹ́lì wọ́n rìn nínú ìyàngbẹ́ ilẹ̀. Olúwa lónìí gbogbo odò Jọ́dánì yìí, Olúwa jẹ́ ó di ìyàngbẹ́ ilẹ̀. Nínú ayé àwọn ènìyàn wọ̀nyí jẹ́ ó di ìyàngbẹ́ ilẹ̀. Gbogbo odò Jọ́dánì àìsàn, agbami àìsàn, èyí tí ò ní jẹ́ kẹ́ wọ ilẹ̀ ìlérí yín, èyí tí ò ní jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó ṣẹ nínú ayé yín. Ọlọ́run lónìí, Olúwa pínyà rẹ̀, Olúwa pínyà rẹ̀, Olúwa dágbére àìsàn
nínú ayé àwọn ènìyàn yìí kó máa dágbére, kó máa dágbére. Gbogbo ibi tí ṣẹlẹ̀ wá àìsàn tó ti jáde sínú ayé yín, tó ti jáde sínú iṣẹ́ yín, tó ti jáde sínú iṣẹ́ ìránṣẹ́, tó ti jáde sínú òwò yín, olúwa lónìí, olúwa odò yìí, olúwa jẹ́ ó gbẹ, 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 olúwa jẹ́ ó gbẹ. Gbogbo ohun tó ń pè ní odò Jọ́dánì níbikíbi tó bá wà nínú ayé ẹnì kọ̀ọ̀kan, nínú ìdílé yín, olúwa lónìí, odò yìí kó pínyà, odò yìí ẹ gbọ́dọ̀ la odò yìí kọjá, so for you to go into your inheritance, for you to journey to your Canaan land. Odò yìí olúwa jẹ́ ó pínyà, olúwa jẹ́ ó pínyà. Gbogbo tó ń pè ní odò Jọ́dánì yìí olódùmarè, odò Jọ́dánì àìláṣeyọrí, odò Jọ́dánì àìríṣe, odò Jọ́dánì wàhálà àti ìdààmú kó máa pínyà, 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 kó máa pínyà. Odò Jọ́dánì òun ni àìní ìfọ̀kànbalẹ̀ nínú ẹbí, olúwa lónìí, odò Jọ́dánì olúwa pínyà rẹ̀, olúwa pínyà rẹ̀, kó máa gbẹ, kó máa gbẹ, kó máa gbẹ. Oh, you need to go into your inheritance. Gbogbo odò Jọ́dánì àgàn, olúwa lónìí, olúwa bá ní pínyà rẹ̀, olúwa pínyà rẹ̀, olúwa pínyà rẹ̀, olúwa pínyà rẹ̀. The Jordan is a place that you will enter into your inheritance. Without you passing through this Jordan, there is no way you can enter into your inheritance. Olúwa láàárọ̀ ẹ̀ abẹ̀yìn, gbogbo odò yìí èyí tó ń dún màhúrú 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 nínú ayé àwọn ènìyàn wọ̀nyí olódùmarè, gbogbo odò ìdààmú, gbogbo odò famine nínú ayé àwọn ènìyàn wọ̀nyí, gbogbo odò àìríṣe, àìríná, àìrílò, odò wàhálà, odò ìdààmú gbogbo olónìí, olúwa jẹ́ ó gbẹ̀dànù, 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 olúwa jẹ́ ó gbẹ̀dànù. Gbogbo odò burúkú, olúwa, gbogbo sẹ́lẹ̀wú omi burúkú nínú ayé yín, olúwa lónìí kó máa gbẹ̀dànù, kó máa gbẹ̀dànù. Tẹ́ ẹ bá ti ń kúrò nínú wàhálà, ẹ ń bọ́ sínú wàhálà kan, ẹ tún bọ́ sínú ìkejì, ṣùgbọ́n lónìí ó ti dèèwọ̀. Olúwa lónìí mo bẹ̀ yín nínú gbogbo ọkàn tó ń wò mí, nínú ayé wọn, nínú ẹbí wọn, olúwa gbogbo sẹ́lẹ̀wú ibi, olúwa lónìí kó máa gbẹ̀dànù, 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 kó máa gbẹ̀dànù. Olúwa lónìí mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni. In the last quarter of year 2017, your children, they must, it is a matter of must, that they will enter into their inheritance. Olúwa láàárọ̀ yìí, àánú yín là ń béèrè fún. Olúwa mú wọn wọnú ìsinmi ayọ̀, mú ẹnì kọ̀ọ̀kan wọnú ìsinmi ayọ̀. Gbogbo ìlérí tẹ́ ṣe fún wọn ní 2017, it will not go unfulfilled. Olúwa mú wọn wọnú ìsinmi ayọ̀, mú wọn wọnú ilẹ̀ ìlérí wọn nínú ọdún yìí. Olúwa mú wọn wọbẹ̀, olúwa mú wọn wọbẹ̀. Gbogbo ohun tó ń ṣèdíwọ́ wọn láti lè má la odò yìí kọjá, olúwa bá ní mú kúrò, olúwa mú kúrò, olúwa mú kúrò nínú iṣẹ́ wọn, olúwa mú kúrò nínú ìrìn àjò wọn, olúwa mú kúrò nínú ìdílé wọn, olúwa mú kúrò. Gbogbo ohun tó ń pè ní odò Jọ́dánì, odò burúkú, odò ìbànújẹ́, odò tí ò fún wọn láyọ̀, odò tó fún wọn ní limitation and retardation, olúwa bàbá bá ní mú kúrò. Gbogbo odò burúkú, orísun omi burúkú, olúwa jẹ́ ó máa gbẹ̀dànù, olúwa jẹ́ ó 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 gbẹ̀dànù. Olúwa bẹ̀yín, gbogbo afẹ́kẹ́ gbàkóso, kẹ́ gbàṣàkóso gbogbo ogun tó ń tẹ̀lé ẹnì kọ̀ọ̀kan, gbogbo ogun tó ń jẹ ẹnì kọ̀ọ̀kan, olúwa lónìí, olúwa gbàṣàkóso, olúwa gbàṣàkóso, olúwa gbàkóso, olúwa gbàkóso, olúwa gbàkóso. Olúwa odò yìí, olúwa gbàkóso rẹ̀. Etí odò Jọ́dánì náà ni wọ́n wà ó, táwọn ọmọ Ísírẹ́lì tán pèrò oríṣiríṣi pé bó láti lọ odò kọjá, bó ni wọ́n rán alamí, ẹ tiẹ̀ lọ jẹ ilẹ̀ náà wò, ìjó tiẹ̀ wọ́ ọ̀tẹ̀ ká tiẹ̀ dààmú tó báyìí. Wọ́n jẹ ilẹ̀ náà wò, wọ́n ló kún fún wàrà àti fún oyin. Wọ́n ní ṣùgbọ́n àwọn rí àwọn alágbára ń bẹ, àwọn alágbára tó ti gba ilẹ̀ ní yín. Jọ́dánì burúkú ni o, àwọn odò burúkú tá à ń sọ̀rọ̀ èyí náà ni. Olúwa láàárọ̀ yìí, ǹjẹ́ gbogbo àwọn alágbára tó ti gba ìní mi, olúwa lónìí lọ́gán, olúwa lọ palẹ̀ wọn mọ́, olúwa palẹ̀ wọn mọ́. Gbogbo àwọn alágbára tó ń sọ ẹ̀yin gan di aláìlágbára,
kí ló sọ yín di aláìlágbára? Àìní ni, àìní. Olúwa, gbogbo ogun tó sọ mí di aláìlágbára, gbogbo ogun tó sọ mí di aláìlágbára, Olúwa lónìí, Olúwa bá mi dáná sun, Olúwa dáná sun, Olúwa dáná sun. Gbogbo ogun tó sọ yín di aláìlágbára, Olúwa dáná sun, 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 Olúwa dáná sun. Gbogbo ohun tó sọ yín di aláìlágbára là ń bẹ̀bẹ̀ fún, là ń gbàdúrà fún. Olúwa dáná sun, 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 Olúwa dáná sun. Ní orúkọ Jésù Olúwa wa, àmín, àmín. In that book of Joshua chapter 5, because of our time, we won't be able to read it. In the book of Joshua chapter 5, verses 1 to 9, something happened. After the children of Israel passed through the Jordan, what happened? They arrived at Gilgal. And they had Gilgal experience. What is Gilgal experience? What is Gilgal experience? Gilgal means a place of new beginning. Gilgal is a place of rolling away of reproach of Egyptian. Gilgal is a place where you start afresh. So a wá gbàdúrà bó ti lágbára. Nítorí pé nígbà tẹ́ bá la odò yìí kọjá, Olúwa, give me my own Gilgal experience. Ìbẹ̀rẹ̀ ọ̀tun nínú rere. Ìbẹ̀rẹ̀ ọ̀tun tó jẹ́ wípé o tiẹ̀ ní gbóòórùn kí ló ń jẹ́ àwọn Egyptian yìí mọ́. Torí pé Ọlọ́run ti pa wọ́n run. Olúwa bàbá, bí mo ti ń la odò Jọ́dánì kọjá, give me experience of Gilgal. Give me experience of Gilgal. Ìbẹ̀rẹ̀ ọ̀tun ohun rere kó bẹ̀rẹ̀ nínú ayé mi. Ìbẹ̀rẹ̀ ọ̀tun ohun rere kó bẹ̀rẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ mi. Ìbẹ̀rẹ̀ ọ̀tun ohun rere kó bẹ̀rẹ̀ nínú ayé àwọn ọmọ mi. Ìbẹ̀rẹ̀ ọ̀tun ohun rere kó bẹ̀rẹ̀ nínú ìdílé mi. A gbàdúrà Olúwa. Bí mo ti la bí Ọlọ́run ti ràn gbogbo yín lọ́wọ́ láti la odò Jọ́dánì kọjá. Olúwa kó fún yín ní experience of Gilgal. Níbi tí ìbẹ̀rẹ̀ ọ̀tun ohun rere ṣàmọ̀ ẹ ti la oríṣiríṣi ogun kọjá. Gẹ́gẹ́ bí àwọn ọmọ Ísírẹ́lì ti la ogun oríṣiríṣi kọjá fún 40 ọdún. Tí wọ́n wọ ilẹ̀ ìlérí, wọ́n kọ́kọ́ ní experience of Gilgal. Experience of Gilgal is to experience a new thing. Experience of Gilgal is to start afresh. Tó bá yé léèyàn start afresh, lámì pé ìgbésí ayé ìrọ̀rùn tó lágbára ni ènìyàn ń gbé. Kò sí nínú ìnira àti ìdààmú àti wàhálà mọ́. Nítorí pé Ọlọ́run ti mú wọn wọ ilẹ̀ ìlérí wọn. When they were living in Egypt, they were living as slaves. They were living, wọ́n gbé ìgbésí ayé ẹrú. Ṣùgbọ́n nígbà tí wọ́n wọ Gilgal wọn, Ọlọ́run sọ wípé wọ́n ìbẹ̀rẹ̀ ọ̀tun bẹ̀rẹ̀ nínú ayé wọn. Ìbẹ̀rẹ̀ ọ̀tun ohun rere bẹ̀rẹ̀ nínú ayé wọn. Olúwa, nínú kọ́tà tó parí ọdún yìí Olódùmarè, bí mo ti la odò Jọ́dánì yìí tí mo là kọjá nínú ẹ̀mí, torí ìgbàgbọ́ mi ni pé mo ti la odò yìí kọjá. Olúwa, ìbẹ̀rẹ̀ ọ̀tun ohun rere tó yẹ kí n ti gbádùn láti January tí mi ò gbádùn rẹ̀, tó jẹ́ pé oríṣiríṣi odò ló wà tí mi ò lè jẹ ìgbádùn ọdún yìí. Olúwa, mo ti wá la odò Jọ́dánì kọjá o. Odò Jọ́dánì mo ti là kọjá. Olúwa, mú mi wọ ilẹ̀ Gilgal mi. Let me have my Gilgal experience. Ọlọ́run, nínú gbogbo ayé àwọn ènìyàn wọ̀nyí Olódùmarè. Olúwa, ìbẹ̀rẹ̀ ọ̀tun ohun rere, Olúwa jẹ́ ó bẹ̀rẹ̀ nínú ayé wọn.
ìbẹ̀rẹ̀ ọ̀tun yẹn náà ni ó gbé yín wọ 2018. So it's a preparation for what will happen in 2018. We are not going to wait till 2018 before we enter into our inheritance. So we will be living in that inheritance when we journey to 2018. Olúwa láàárọ̀ àwa bẹ̀ yín Olódùmarè. Bá a ti la odò Jọ́dánì kọjá. Give us that Gilgal experience. Give your children Gilgal experience. Olúwa ìbẹ̀rẹ̀ ọ̀tun jẹ́ kó bẹ̀rẹ̀ nínú ayé wọn. Ìbẹ̀rẹ̀ ọ̀tun nínú iṣẹ́ jẹ́ kó bẹ̀rẹ̀. Ìbẹ̀rẹ̀ ọ̀tun nínú òwò jẹ́ kó bẹ̀rẹ̀. Ìbẹ̀rẹ̀ ọ̀tun nínú ìdílé jẹ́ kó bẹ̀rẹ̀. Ìbẹ̀rẹ̀ ọ̀tun nínú ìgbéyàwó jẹ́ kó bẹ̀rẹ̀. Ìbẹ̀rẹ̀ ọ̀tun nínú ayé wọn jẹ́ kó bẹ̀rẹ̀. Ọlọ́run a bẹ̀ yín. Gbogbo ohun rere tó ṣẹlẹ̀ ní Gígà, Olúwa jẹ́ kó bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀ nínú ayé wọn. Olúwa jẹ́ ó máa ṣẹlẹ̀ nínú ayé wọn. Jẹ́ kó máa ṣẹlẹ̀ nínú ìrìn àjò wọn bó ti wọ ilẹ̀ ìlérí yìí. Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa a bẹ̀ yín. Ǹjẹ́ Ọlọ́run, Olúwa ìbẹ̀rẹ̀ ọ̀tun ìgbé ayé rere kó bẹ̀rẹ̀ nínú ayé wọn. Gbogbo àwọn tó ti wà nínú ìnira tẹ́lẹ̀ Olódùmarè, bí wọ́n ti la odò Jọ́dánì kọjá Olódùmarè, ilẹ̀ ibi àkọ́kọ́ tí wọ́n dé náà ní Gígà. Olúwa mú wọn bẹ̀rẹ̀ sí ní experience ohun rere. Olúwa bàbá mú wọn that Gilgal experience, let them begin to have it. Ọlọ́run ẹ̀mí mímọ́, the last quarter of 2017, Olúwa ìbẹ̀rẹ̀ ọ̀tun jẹ́ kó bẹ̀rẹ̀ fún wọn. Ìbẹ̀rẹ̀ ohun rere jẹ́ kó bẹ̀rẹ̀ fún wọn. Olúwa bàbá mú wọn débi ilẹ̀ ìlérí. Wọ́n ti mú wọn dé ibẹ̀. Ìbẹ̀rẹ̀ ọ̀tun ohun rere. Ìbẹ̀rẹ̀ ọ̀tun ohun rere. Èyí tí wọ́n ti ẹ̀ tí rírí. Olúwa bàbá, Olúwa jẹ́ kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Olúwa jẹ́ ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ìgbésí ayé ayọ̀ tí wọ́n ti rírí Olódùmarè. Olúwa jẹ́ kó máa ṣẹlẹ̀ fún wọn. Olúwa jẹ́ kó máa ṣẹlẹ̀ fún wọn. Ìgbésí ayé ọ̀tun jẹ́ kó ṣẹlẹ̀. Olúwa jẹ́ kó ṣẹlẹ̀. In that Gilgal, the children of Israel, they experienced a fresh thing. Olúwa ìbẹ̀rẹ̀ ọ̀tun, Olúwa jẹ́ kó bẹ̀rẹ̀ nínú ìgbé ayé wọn. Ìbẹ̀rẹ̀ ọ̀tun jẹ́ kó bẹ̀rẹ̀. Let them begin to have Gilgal experience as they journey through this Jordan. Give them a Gilgal experience in the mighty name of Jesus. Give unto your children Gilgal experience. Gilgal experience. Olúwa bàbá, a bẹ̀ yín ní orúkọ Jésù. Olúwa kó fún yín ní Gilgal experience. Gilgal experience where you begin to have a peace of mind. Gilgal experience where you begin to have freshness from the Most High God. Gilgal experience where you begin to have to live in abundance. Gilgal experience tó jẹ́ pé ẹ ó máa gbé ìgbésí ayé ayọ̀ àti àlàáfíà. Gilgal experience tó jẹ́ pé ẹ ó máa wà nínú àlàáfíà. Gilgal experience tó jẹ́ pé ẹ ó máa múlò nínú ìbùkún tó agbami ìbùkún lẹ ó máa gbé. Gilgal experience tó jẹ́ wípé Ọlọ́run ó gba ilẹ̀ ìní yín, yóò gbà fún yín. Gilgal experience tó jẹ́ pé yóò gba ìní yín kúrò lọ́wọ́ àwọn alágbára tó ga jù yín lọ. Gilgal experience ẹjọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yìí, ọ̀rọ̀ yìí ká mi lára ju ẹ̀yin gan lọ. Ǹjẹ́ ẹ mọ ìtumọ̀ Gígà? Tẹ́ bá ka Bíbélì yín, tẹ́ bá mọ ìtumọ̀ Gígà, ẹ gba àdúrà yìí ní àgbàlágún wípé Olúwa mú mi dé Gígà mi. Gilgal experience bí àwọn ọmọ Ísírẹ́lì bọ́n ṣe ní experience wọn ní Gígà yìí, ní ìlú Gígà tí Ọlọ́run fún wọn ní ìbẹ̀rẹ̀ ọ̀tun. Olúwa bàbá, bẹ́ẹ̀ ti mú àwọn ènìyàn wọ̀nyí la odò Jọ́dánì yìí kọjá. Olúwa give them that Gilgal experience. Gilgal experience tó jẹ́ wípé ẹ ní mọ ìbànújẹ́ mọ́ láéláé. Gilgal experience tó jẹ́ wípé ẹ ní gbé nínú wàhálà àti ìdààmú mọ́ láéláé. Gilgal experience tó jẹ́ pé ẹ ní wà nínú ìnira àti ìrora. Gilgal experience tó jẹ́ pé kò sí tó ń jẹ́ ìbànújẹ́. Gilgal experience tó jẹ́ wípé ilẹ̀ yín yóò kún fún wàrà àti fún oyin. Gilgal experience tó jẹ́ wípé gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé ní ó máa yọrí sí rere. Gilgal experience tó jẹ́ wípé Olúwa palẹ̀ mọ́ ìbànújẹ́ kúrò nínú ayé yín. Gilgal experience tó jẹ́ pé Olúwa á dáná sun àwọn alágbára tó ń dààmú yín lọ́wọ́lọ́wọ́. Òun náà là ń béèrè fún. Olúwa láàárọ̀ yìí, a wá bẹ̀ yín gbogbo àwọn ojú tó ń wò mí, give them that Gilgal experience. Gilgal experience tó yẹ pé ẹ tó suffer fún ohunkóhun wọn nínú ayé. Gilgal experience that God will make you a merchant of men. Olúwa láàárọ̀ yìí, gbogbo àwọn ènìyàn wọ̀nyí, give unto them
that Gilgal experience. Ó ti mú wọn la odò Jọ́dánì wọn kọjá. Wọ́n ti kọjá sínú ilẹ̀ ìlérí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé èèyàn lè wà nínú ilẹ̀ ìlérí kó máa gbé nínú wàhálà àti ìdààmú o. Tí Ọlọ́run ò bá gba ìní yín fún yín lọ́wọ́ àwọn alágbára tó ga jù yín lọ. Joshua wọ́n kọ́kọ́ gbàdúrà nígbà táwọn èèyàn sọ pé they saw giants in the land. Ìjẹ́ Olúwa gbogbo ohun tí ò ní jẹ́ ká ẹ ní Gilgal experience Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Àìsàn ni ò ní jẹ́ ká ẹ ní Gilgal experience Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Wàhálà ni ò ní jẹ́ ká ẹ ní Gilgal experience Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Ìdààmú ni ò ní jẹ́ ká ẹ ní Gilgal experience Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Gbogbo ogun ọjọ́ tó ti pẹ́ ni ò ní jẹ́ ká ẹ ní Gilgal experience Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Gbogbo ohun tó ń dààmú yín tí ò jẹ́ ká ẹ ní Gilgal experience Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Gbogbo ẹnikẹ́ni tó wà lẹ́yìn ogun tó ń jà yín lónìí Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Gbogbo àwọn alágbára tó wà tó jẹ́ ìpilẹ̀ṣẹ̀ ogun yín lónìí Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Ọlọ́run ti mú yín wọ Gilgal. Ẹ ò ní that experience that the children of Israel had in that Gilgal. Olúwa lónìí àwa bẹ̀ yín. Gbogbo ohun tó ń jẹ́ ìrọ̀rùn ní ilẹ̀ tuntun ìtí ẹ mú kí àwọn ọmọ yín kó yọrí sí lónìí. Ìrọ̀rùn tó lágbára Olúwa fi fún yín. That Gilgal experience as you journey through that river Jordan, and the first place that the children of Israel just experienced is that Gilgal. Olúwa gbogbo ìpín yín ní ilẹ̀ Gilgal tẹ́ wọ̀ yẹn. In this last quarter of year 2017, you will have that Gilgal experience. Ó di dandan. Olúwa gbogbo ohun tó yẹ ìrọ̀rùn èyí tẹ́ fi lo ìpín tẹ́ fi wà nínú ilẹ̀ ìlérí yín Olódùmarè. Àlàáfíà pípé tẹ́ fi máa gbé ìgbésí ayọ̀ nínú ilẹ̀ ìpín yín tí Ọlọ́run fi fún yín. Ìdùnnú àti ayọ̀ tẹ́ fi máa gbé ilẹ̀ náà Olúwa fi fún yín lónìí. Olúwa fi fún yín bẹ́ẹ̀ ti wọ ilẹ̀ yìí Olódùmarè. Ilẹ̀ náà kò ní burú fún yín. Ilẹ̀ náà kò ní gbóná fún yín. Ilẹ̀ ìlérí tí Ọlọ́run mú yín wọ̀ yìí Olódùmarè á bẹ̀ yín. Nínú àánú yín Olódùmarè. Nínú àánú yín Ẹlẹ́dàá. Ilẹ̀ ìlérí tí Ọlọ́run mú yín wọ̀. Bí Ọlọ́run ti mú yín tẹ́ la odò Jọ́dánì kọjá. Tẹ́ wọnú ilẹ̀ ìlérí yín Olódùmarè. God will give unto you that Gilgal experience. Ẹ ó mọ múná nínú owó. Ẹ ó mọ gbé ìgbésí ayé ìrọ̀rùn. Gbogbo ohun tó ń pè ní ìnira ó ti dèwọ̀ fún yín. Gbogbo ohun tó ń pè ní wàhálà àìbalẹ̀ ọkàn ó ti dèwọ̀ fún yín. Gbogbo ohun tó ń pè ní ìdààmú lórúkọ Jésù ó ti dèwọ̀ fún yín. Gbogbo ohun tí ayé fi ní yín lára lónìí Olúwa dáná sun. Gbogbo ogun tí ọ̀tá gbé dìde ní gbogbo ọ̀nà tẹ́ bá ti nawọ́ sí ó ti dèwọ̀ Olúwa dáná sun. Gbogbo ìdààmú àti wàhálà tó sàn yín yíká Olúwa lónìí bí odò Jọ́dánì bó ti gbẹ fún àwọn ènìyàn Olúwa odò burúkú nínú ayé yín kó bẹ̀rẹ̀ sí gbẹ. Odò wàhálà kó bẹ̀rẹ̀ sí gbẹ. Odò ìdààmú kó bẹ̀rẹ̀ sí gbẹ. Odò àìsàn kó bẹ̀rẹ̀ sí gbẹ. Odò ìnira kó bẹ̀rẹ̀ sí gbẹ. Odò òkè ìṣòro kó bẹ̀rẹ̀ sí gbẹ. Gbogbo àwọn odò burúkú tó ń dààmú ayé yín. Odò tẹ́ ò mọbi tó ti ṣẹ́yọ. Gbogbo ṣẹlẹ̀ wo odò burúkú. Gbogbo ṣẹlẹ̀ wo odò burúkú yìí kó bẹ̀rẹ̀ sí gbẹ. Gbogbo odò tó sọ wípé you will not have that Gilgal experience kó bẹ̀rẹ̀ sí gbẹ. Gbogbo àwọn odò tó sọ wípé ẹ ò ní ayọ̀ ní ìṣẹ́jú kan. Odò yìí Olódùmarè Olúwa kó máa gbẹ dànù. Odò ní odò ló mú kó wà ní ilẹ̀ àtìpó. Iwájú ò ṣe lọ. Ẹ̀yìn ò ṣe lọ. Ó wà lójú kan. Kì í ṣe pé ò lè ṣiṣẹ́. Ṣùgbọ́n ò ní olóòótọ́ ni o. Odò burúkú ni. Ọlọ́run mo wá bẹ̀ yín
irú àwọn ènìyàn tó wà ní irú ipò bẹ́ẹ̀ lónìí, give them that giggle experience. Giggle experience when God will remember them wherever you have been forgotten. Olúwa ṣíwé ìrántí kàn yín. Olúwa kó ṣíwé ìrántí kàn yín. Olúwa ṣíwé ìrántí kàn yín. Olúwa ṣíwé ìrántí kàn yín. Ọlọ́run lónìí. Ọlọ́run ló giggle experience. Ìtí Esther ní lójijì tó di ayaba. Ọlọ́run gbogbo àwọn ènìyàn wọ̀nyí, gbogbo ohun tó sọ yín sínú odò Jọ́dánì tó dẹ̀ mú yín la odò yìí kọjá, bẹ́ẹ̀ ti wọnú ilẹ̀ ìlérí yìí, Olúwa gba ilẹ̀ ìní yín fún yín lọ́wọ́ àwọn alágbára. Olúwa gba ilẹ̀ ìní yín fún yín. Wọ́n ní ó sì ń bẹ̀ ń béèrè bọ́ọ̀ ni wọ́n ṣe pín. Nígbà tó sì ń bẹ̀ ń béèrè báwo ni wọ́n ṣe pín. Nígbà tí ò lágbára láti gba ilẹ̀ ìlérí rẹ lọ́wọ́ àwọn alágbára, ó wá ń béèrè pé bóò ni wọ́n ṣe ń lò ó. Ṣùgbọ́n Ọlọ́run aláàánú, gbogbo ohun tó jẹ́ ẹ̀tọ́ yín nínú ilẹ̀ ìlérí yín lọ́wọ́ àwọn alágbára ayé, Olúwa kó gbà fún yín. Gbogbo ibi tí Ọlọ́run ṣẹ̀dọ̀ yín sí, gbogbo ohun tó ń pè ní nǹkan ní yín níbikíbi tí ẹ bá máa gbé, Olúwa ẹ ó máa gbé ìgbésí ayé àlàáfíà. As the children of Israel enter into their promised land, God gave unto them giggle experience. God gave them a new beginning. And God rolled away every reproach of Egyptian. Ǹjẹ́ láàárọ̀ mo wá ń bẹ Ọlọ́run nínú àánú rẹ̀ kó Ọlọ́run kó fún yín ní ìbẹ̀rẹ̀ ọ̀tun. Olúwa kó fún yín ní ìbẹ̀rẹ̀ ọ̀tun. Gbogbo ogun Pharaoh, Olúwa ti roll wọn away. God said he rolled them away. Olúwa kó fún yín ní ìbẹ̀rẹ̀ ọ̀tun. Ìbẹ̀rẹ̀ ọ̀tun rere kó bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀ nínú ayé yín. Ìbẹ̀rẹ̀ ọ̀tun rere kó bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀ nínú ẹbí yín. Ìbẹ̀rẹ̀ ọ̀tun rere kó bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ yín. Ìbẹ̀rẹ̀ ọ̀tun rere kó bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀ nínú ìgbé ayé yín. Those are the giggle experience. God will give you a place of freshness. Though you are 60, 70, Ọlọ́run á kàn mú pé gbogbo àwọ̀ yín ó jí pépé gẹ́gẹ́ bí ọmọ tuntun. Àìsàn ti sọ ó ti sọ ìgbé ayé yín, ó ti sọ ara yín, ẹ̀yin gan ti gbó láì jẹ́ pé ẹ gbó. Ṣùgbọ́n gíga experience we refresh you. Olúwa láàárọ̀ ìmúbẹ̀yìn. Gbogbo àwọn tí wọ́n lo ìgbésí ayé tí ò ní ìtumọ̀. Gbogbo àwọn tó ń lo ìgbà tí ò ní ìtumọ̀. As you give the children of Israel giggle experience, Lord, this morning I'm praying for your mercy that you give them giggle experience. Give unto them that giggle experience. As many that are living in servitude, Father, give unto them giggle experience. Olúwa gbogbo àwọn tó ń wà nínú ìgbésí ayé burúkú bẹ́ẹ̀ ti la odò Jordan kọjá. Olúwa fún yín ní that giggle experience. Ìbẹ̀rẹ̀ ọ̀tun yóò bẹ̀rẹ̀ nínú ayé yín. Ìbẹ̀rẹ̀ ọ̀tun yóò bẹ̀rẹ̀ nínú ìgbésí ayé yín. Ìbẹ̀rẹ̀ ọ̀tun yóò bẹ̀rẹ̀ nínú ìrìn àjò yín. Gbogbo ohun tó ń pè ní ogun Pharaoh ó ti wọnú òkun pupa. The Lord has rolled them away. Every reproach in your life, the Lord has rolled them away. Sickness has been rolled away. Sorrow has been rolled away. Pains has been rolled away. God will give unto you giggle experience. Olúwa bí àwọn ènìyàn wọ̀nyí bí wọ́n ti la odò Jọ́dánì kọjá. Olúwa ìbẹ̀rẹ̀ ọ̀tun kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ìpín wọn. Ìbẹ̀rẹ̀ ọ̀tun kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé wọn. Ìbẹ̀rẹ̀ ọ̀tun kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ yín. Ìbẹ̀rẹ̀ ọ̀tun kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ìrìn àjò yín. Ìbẹ̀rẹ̀ ọ̀tun kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ o. Olúwa lónìí a bẹ̀ yín.
every giant that is operating in your promised land. God will destroy them. I don't know the type of giant that has taken over your promised land. I don't know the type of giant that has taken over your inheritance. But this morning, the power of God is more than their own power. Olúwa, gbogbo àwọn agbára burúkú tó ń ṣe lòdì sínú ayé àwọn ènìyàn tó ń wò mí láàárọ̀ yìí. Olúwa rọ̀jò iná lé wọn lórí. Let there be earthquake to swallow them. Olúwa, gbogbo agbára tó ń ṣe lòdì nínú ilẹ̀ ìlérí yín, nínú ìpín yín tí Ọlọ́run fi fún yín. Let there be a tsunami, flood tó lágbára to wash them away. Olúwa, gbogbo ẹnikẹ́ni tó bá dìde ogun tó fi ara rẹ̀ ṣe ogun nínú ìrìn àjò, tó lóun ò ní jẹ́ ká ẹ ní ayọ̀, tó lóun ò ní jẹ́ ká ẹ ní ìsinmi. Olúwa, lónìí, let there be a tsunami to wash them away. Olúwa, gbogbo ẹnikẹ́ni tàbí ṣe ẹjọ́ náà, Fáráò àti àwọn ọmọ ogun rẹ̀ tí wọ́n parẹ́ sínú òkun pupa. Wọ́n bá àwọn ọmọ Ísírẹ́lì wọ Jọ́dánì o. Wọ́n bá wọn la odò Jọ́dánì kọjá. Wọ́n bá wọn dé ilẹ̀ gíga tá ń sọ̀rọ̀ ìgàn pàpà. Wọ́n parẹ́ ni. Gbogbo ogun tó ní wípé ẹ̀ní ní ayọ̀ ní ilẹ̀ gíga ní ilẹ̀ ìlérí tí Ọlọ́run fi fún yín. Olúwa, lónìí, Olúwa ṣèrìbọmi kú fún wọn. Èmi ò mọrú ogun náà o tó sọ pé ẹ ò ní ìbẹ̀rẹ̀ ọ̀tun rere. Èmi ò mọrú ogun náà o. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá fi ara rẹ̀ ṣe ogun tó ní pé ẹ ò ní bọ́ nínú ogun yìí, Ọlọ́run lónìí apáláṣẹ ni. Ilẹ̀ kó lanu kó gbé wọn mì ni. Tó bá kọ̀ tí wọn bá jáwọ́, tó ti pinnu nínú ọkàn wọn wípé bẹ́ẹ̀ tí máa bá lọ nìyẹn, bẹ́ẹ̀ náà lẹ́ ṣe bakú. Irọ́ ni, ó dèwọ̀. Ẹnikẹ́ni bó ti wù kẹ́ni yẹn kó súnmọ́ yín tó mi ò tiẹ̀ fẹ́ mọrú ẹni tó jẹ́. Olúwa, lónìí a bẹ̀ yín, torí Ọlọ́run sọ wípé in that Gilgal you will have a new beginning. God is telling you and I that we are going to begin afresh. Ìbẹ̀rẹ̀ ọ̀tun yóò wọnú ayé yín. Ìbẹ̀rẹ̀ ọ̀tun yóò wọnú iṣẹ́ yín. Ìbẹ̀rẹ̀ ọ̀tun yóò wọnú iṣẹ́ ìránṣẹ́ yín. Ìbẹ̀rẹ̀ ọ̀tun yóò wọnú gbogbo ohun tẹ́ dáwọ́lé, nítorí pé you have entered into your promised land. In the last quarter of year 2017, God will give unto you that Gilgal experience. 2017 will not pass you without you having Gilgal experience. Olúwa, nínú àánú la bẹ̀bẹ̀. Olúwa, gbogbo àwọn ọkàn yìí, gbogbo ojú yìí, Olódùmarè. Olúwa, fún wọn ní ìbẹ̀rẹ̀ ọ̀tun rere. Gbogbo ohun tí wọ́n ń là kọjá ó ti dópin lónìí. Gbogbo ogun burúkú tí wọ́n ń là kọjá ó ti dópin lónìí. Ogun àìsàn ó ti dópin lónìí. Wàhálà ìdààmú ó ti dópin lónìí. Àìríṣe àìrínà àìrílò ó ti dópin lónìí. Then you begin to have that Gilgal experience. Olúwa, fún yín ní ìbẹ̀rẹ̀ ọ̀tun rere. Nínú gbogbo ohun tẹ́ bá dáwọ́lé láti ìsinsìnyí lọ, ìbẹ̀rẹ̀ ọ̀tun fún ohun rere á máa ṣẹlẹ̀. Ìbẹ̀rẹ̀ ọ̀tun fún ohun rere á máa ṣẹlẹ̀ ní gbogbo ọ̀nà yín. Ìbẹ̀rẹ̀ ọ̀tun rere á ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ yín. Ìbẹ̀rẹ̀ ọ̀tun rere á ṣẹlẹ̀ nínú ìdáwọ́lé yín gbogbo. Ìbẹ̀rẹ̀ ọ̀tun rere yóò ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ yín. Ìbẹ̀rẹ̀ ọ̀tun rere yóò ṣẹlẹ̀ nínú ìgbéyàwó yín. Ìbẹ̀rẹ̀ ọ̀tun rere yóò ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè tí Ọlọ́run dá yín sí. Ìbẹ̀rẹ̀ ọ̀tun rere. The nation will have Gilgal experience. Olúwa, à ń bẹ̀ yín. Ọlọ́run ẹ̀mí mímọ́, bẹ́ẹ̀ ti mú àwọn ènìyàn wọ̀nyí wọnú ilẹ̀ ìlérí yín. Gbogbo tó ń pè ní ìnira ó dópin. Gbogbo tó ń pè ní ìṣòro ó dópin. Gbogbo ogun gbèsè ó dópin. Gbogbo ogun wàhálà ó dópin. Gbogbo ogun àìní ó dópin. Ẹ jọ̀ọ́, nínú ilẹ̀ ìlérí tí Ọlọ́run pèsè fún àwọn ọmọ Ísírẹ́lì,
ǹjẹ́ a rí kà nínú bíbélì wípé wọ́n tún ṣe ẹrú bí? Kò ṣeé ṣe. Olúwa nínú ilẹ̀ tí Ọlọ́run fún yín, as God has given you that experience of Giga, you will not live in servitude anymore. You will not enter into any slavery of any kind anymore. Ọlọ́run ẹ̀mí mímọ́ ẹ máa gbé nínú ọ̀pọ̀ yanturu. Gbogbo tó ń pè ní àìní ó dópin, àìríṣe ó dópin, àìlówó ó dópin, ìyàn ó dópin. There is no famine in that Canaan land. Olúwa, gbogbo tó ń pè ní àìní ó dópin, wàhálà ó dópin, àìbalẹ̀ ọkàn ó dópin, àìríṣe ó dópin, àìsàn ó dópin, ìyàgàn ó dópin. The Lord has given you that Gilgal experience, and you will live in the abundance of wealth in that, and you will use your wealth even to serve God. The glory of God shall be seen upon your life. As we are rounding up, we need to thank God for this Gilgal experience, for God to have helped us to go through our river Jordan and enter into our promised land. And God has given unto us that Gilgal experience. Father, we just thank you, we bless you for the Gilgal of experience. For us, oh Lord, to have a place that we are starting afresh, a new beginning of all-round breakthrough, a new beginning of peace, a new beginning of good and sound health, a new beginning. Father, we thank you for rolling away every reproach of Egypt. Father, we thank you for rolling away every reproach of sickness and disease. Father, we thank you for rolling away hardship in our lives. Lord, we thank you. We thank you for this Gilgal experience. Lord, we just thank you and we bless your holy name. For in Jesus' name we pray. Amen and amen. I just want to thank you, as many of you that are able to join me this morning. I can see some of my mentors that joined this program, like last week. Pastor Nina Fafora joined from USA. And today, one of my mentors joined, Pastor Francis Madojemu from Nigeria. I appreciate you. You can see the work of God, your labor upon my life, that God is doing wonderful things, the seed that you sown into my life. God will bless you, enrich your ministry, and your ministry will experience Gilgal. We have Gilgal experience in the name of Jesus. Olúwa, mo gbé yín ga nínú ayé àwọn ènìyàn gbogbo tó join program yìí láàárọ̀ yìí. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, mi ní lè máa dárúkọ ẹnìkọ̀ọ̀kan because of our time. But I love you so much, so dearly, because every Saturday morning, you always wake up to join this program. It is your encouragement. It's by joining that is strengthening me, because I know I'm not alone. God is using you to strengthen me, and I can see you praying for me too. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Kò ní sú yín, kò dẹ̀ ní rẹ̀ yín. I just want to remind you of night cruise on Tuesday night, between 9 and 10 o'clock, where we will cruise into the presence of the Most High God. As you are joining Saturday program, I want to encourage you also to join me on night cruise on Tuesday evening, where we will have a fresh encounter with our Most High God. Thank you so much for joining. God bless you. Have a wonderful weekend. Enjoy your Gilgal experience. Thank you. God bless you. Bye.